látàárọ̀ ó lè wí dálẹ́ ó lè wí látàlẹ́ ó lè wí dàárọ̀ ọjọ́ kejì. àrùn tí máa nílé bàbá yìí fọ́nà gẹ́gẹ́ ó ní àrùn tí máa mú adérọ́bà tẹ́lú lọ́dà bí orí ìlú ẹlẹ́dìmọ̀rún yóò kàn yín olùkọ́ ní pa gbogbo ní jẹ́ bẹ́ẹ̀ ẹlẹ́dìmọ̀rún yóò kàn yín níbẹ̀ wọn ló gbà níbẹ̀ wọn ló gbà àríṣẹ́ ibi ọdún akálàbàlà lọ. làwọn bá ní dáadáa. làwọn bá ní dáadáa. ẹlẹ́dìmọ̀rún yóò kàn yín. àríṣẹ́. ibi ọdún akálàbàlà lọ. nígbà táwa wọlé arówó àti lọ́nà lọ pẹ̀lú ògbó ọlọ́run bẹ́ẹ̀ nílé ìmọ̀lẹ́ ọmọ tàbí ọ̀rọ̀ ní àparun inú àparun ní máa gbé òyìnbó bá ní kí n má rọ́ nà lọ inú gbé ilé ní ọmọ lè gbé ilé àbàlẹ́jẹ̀ ní ọmọ lè sùn Ìdá ni gbogbo ayé mọ̀ mí sí bẹ́ẹ̀ Tóyìn lórúkọ mi láti Ibùdó Àgùn as a local government àtúnwáwé náà láti Òkè Òyì wọ́n pè eégún kan ní Ìkà ní Òkè Òyì wọ́n pè eégún kan ní Akánimọ́dò ní Ibùdó Àgùn Ìkà ló kọ́kọ́ jáde níbi eégún Akálàfá ìgbà tí Ìkà wọlé Akánimọ́dò jáde. Oníjẹ̀kú àgbàlagbà.
a máa fi àwọn eégún yìí a máa fi ń ṣe ẹ̀sìn ọdún ìwọ mú wá èmi mú wá so ti àwọn bàbá kan ni wọ́n ṣẹlẹ̀ káwọ́ tó gbà lọ́wọ́ wọn ìgbà táwọn bá ní kú ńbẹ̀ ó káwọ́ ọmọ wọn ṣùgbọ́n àwọn ọmọ wọn ọ̀hún àwa làwa ń lò ó ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Lámídì Aláàfin Ọ̀yọ́ Àwùjalẹ̀ Ọba Ìjẹ̀bú a máa ń lò ní gbogbo bẹ̀ náà. Akálàfá kì í ṣe èèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ǹgbà tó ní dandan túláàsì àfi kóhun orí eégún yìí torí àwọn eégún yìí ọdún mẹ́ta mẹ́ta ni wọ́n máa ń jáde lọ́dọ̀ tiwa ṣùgbọ́n ǹgbà t'Akálàfá ní dandan túláàsì kò sí ọgbọ́n rẹ̀ àfi kẹ́ gbé eégún yìí kẹ́ gbé wá báhùn fi sọdún la fi gbé eégún kẹ́ni la fi gbé eégún kejì la fi gbé wá sí ọ̀dọ̀ Akálàfá la fi wá bá fi sọdún ní ìgboro Ògbómọ̀ṣọ́ Ọlọ́run tí wọ́n bá ṣe bọ̀ láti ilẹ̀ wa Elédùmarè ní jẹ́ kó parẹ́ láti rí rẹ̀ kò ní parẹ́ láti rí ọmọ rẹ̀ yóò wọlá èdè wákàtí yóò wọlá gbogbo àrùn mọ́lẹ̀.